Eke hallelujah, ògo ni fún orúkọ Olúwa tó dá wa sí. Ètò bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ti ọ̀sẹ̀ yìí, òun ló gorí afẹ́fẹ́. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká yin orúkọ Olúwa. Ìwọ ni mo yìn lógo Bàbá, ìwọ ni mo yìn lógo Bàbá, ọba tó lágbára lọ́run àti láyé, orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ ni mo yìn lógo Bàbá, ìwọ ni mo yìn lógo Bàbá, ìwọ ni mo yìn lógo Bàbá, ọba tó lágbára lọ́run àti láyé, orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ ni mo yìn lógo Bàbá. Amen. Ẹ jẹ́ ká gbé bíbélì wa ká ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó ní fún wa lówùúrọ̀ yìí. Orin Dáfídì, orin 125, a ó ka ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20 tí ó kà báyìí. Títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé, ọ̀rọ̀ Olúwa dán an wò, ọba ránṣẹ́, wọ́n sì tú u sílẹ̀, àní ìjòyè àwọn ènìyàn, ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa lówùúrọ̀ yìí. Àkórí àdúrà wa ti ọ̀sẹ̀ yìí ni ní ìgbẹ́kẹ̀lé nínú àkókò Ọlọ́run. Ní ìgbẹ́kẹ̀lé nínú àkókò Ọlọ́run. Àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó sọ fún wa nípa Jósẹ́fù àti bí ó ti ṣe pàtàkì tó láti ní ìgbẹ́kẹ̀lé nínú àkókò Ọlọ́run. Bí ó ṣe pàtàkì tó láti ní ìgbẹ́kẹ̀lé nínú àkókò Ọlọ́run. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká wò, mo fẹ́ ká padà sínú ibi tí a ti kàwé yẹn, ṣùgbọ́n mo fẹ́ ká kà á láti ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ 22 kó lè yé wa dáadáa. Ó ní ó rán ọkùnrin kan lọ síwájú wọn, àní Jósẹ́fù tí a tà ní ẹrú, ẹsẹ̀ ẹni tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa lára, a dè nínú irin, títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé, ọ̀rọ̀ Olúwa dán an wò, ọba ránṣẹ́, wọ́n sì tú u sílẹ̀, àní ìjòyè àwọn ènìyàn, ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Ó sì fi jẹ olúwa ilé rẹ̀ àti ìjòyè gbogbo ìní rẹ̀, láti máa ṣe àkóso àwọn ọmọ aládé rẹ̀ nípa ìfẹ́ rẹ̀, àti láti máa kọ́ àwọn ìgbìmọ̀ rẹ̀ ní ọgbọ́n. Àwọn ọ̀rọ̀ tí Dáfídì kọ nípa Jósẹ́fù ọmọ Jákọ́bù nìyí. A rí pé Jósẹ́fù jẹ́ ẹni tí àwọn arákùnrin rẹ̀ tà sóko ẹrú nítorí wọ́n ṣe ìlara ògo rẹ̀. Wọn ò fẹ́ kí àlá ibi gíga rẹ̀ kó wá sí ìmúṣẹ. Nínú ìrìn àjò Jósẹ́fù, ó dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, ó jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà. Ìyàwó ọ̀gá rẹ̀ tilẹ̀ tún parọ́ mọ́, ó di èrò ẹ̀wọ̀n. Ṣùgbọ́n nínú gbogbo ìlàkọjá Jósẹ́fù yìí, a rí pé Bíbélì gan tilẹ̀ sọ níbi tí a kà yìí, ó ní ẹsẹ̀ ẹni tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pa lára, a dè nínú irin. A dè Jósẹ́fù nínú irin nítorí ìyà tí kò mọ́wọ́ tí kò mẹsẹ̀. A rí pé Jósẹ́fù dojúkọ àwọn ogun tó le, tó dàbí ẹni pé kò lè rí ọ̀nà àbáyọ mọ́, tó dàbí ẹni wípé àlá ibi gíga rẹ̀ kò tilẹ̀ lè wá sí ìmúṣẹ mọ́. Ṣùgbọ́n láàárín ìjìyà rẹ̀, Jósẹ́fù rọ̀ mọ́ ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run láti rí wípé ìpinnu Ọlọ́run fún ayé òun kò yẹ̀ rárá. Ó rí dájú wípé òun rọ̀ mọ́ ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run láti lè mú àlá ibi gíga rẹ̀ wá sí ìmúṣẹ. Mo kéde, mo pàṣẹ láàárọ̀ yìí, ohunkóhun tó wù kó máa là kọjá, níwọ̀nba ìgbà tó ń gbóhùn mi lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, èmi náà gbàdúrà wípé àlá ibi gíga rẹ yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù Kristi. Ohun kejì tí mo fẹ́ ká kíyèsí láàárọ̀ yìí, ó ní wípé àkókò Ọlọ́run jẹ́ pípé. Àkókò Ọlọ́run jẹ́ pípé. Ìtàn Jósẹ́fù rán wa létí pé àkókò Ọlọ́run àkókò pípé ni. Lọ́pọ̀ ìgbà a lè bá ara wa ní ìkóríta kò yé mi mọ́. Lọ́pọ̀ ìgbà a lè bá ara wa ní ìkóríta àìnírètí tó máa dàbí wípé kò sí ọ̀nà àbáyọ mọ́. Ṣùgbọ́n a rí nínú ìrìn àjò Jósẹ́fù wípé lóòótọ́ àti lódodo ó wà ní ipò àìnírètí, ṣùgbọ́n Ọlọ́run la ọ̀nà àbáyọ. Èmi àti ẹ̀yin a gbọ́dọ̀ rántí pé Ọlọ́run wa ń bá iṣẹ́ lọ lábẹ́lẹ̀ nínú ayé wa láti mú ìran ibi gíga wa wá sí ìmúṣẹ. Ọlọ́run bá iṣẹ́ lọ lábẹ́lẹ̀ láti lè gbé wa débi ire ayé wa. Lórúkọ Jésù, mo gbàdúrà ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò wá sí ìmúṣẹ. Lóòótọ́ ó gba Jósẹ́fù ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kí àlá rẹ̀ kó tó wá sí ìmúṣẹ. Síbẹ̀síbẹ̀
Jósẹ́fù rántí pé àkókò ìmúṣẹ ti Ọlọ́run ó jẹ́ pípé tí ó sì dára ju àkókò ìmúṣẹ ti ènìyàn lọ. Èyí ló rán mi létí ọ̀rọ̀ tó sọ nínú Jẹ́nẹ́sísì orí 50 yẹn ẹsẹ̀ 20. Jósẹ́fù sọ fún àwọn arákùnrin rẹ̀ pé ṣùgbọ́n bí ó ṣe ti yín ni ibi ni ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí rere láti mú un ṣẹ, bí ó ti rí lónìí láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ètò Ọlọ́run fún ayé wa a máa fààyè gba àwọn ìṣẹ̀lẹ̀ kan láti tún ìwà àti ìṣe wa ṣe àti láti pèsè wa sílẹ̀ fún àwọn ìbùkún èyí tó ń bọ̀ wá lọ́jọ́ iwájú. A rí pé gbogbo ohun tí Jósẹ́fù là kọjá, ẹ̀kọ́ ńlá ni Jósẹ́fù kọ́ nínú àwọn ìrìn àjò rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwọn ẹ̀kọ́ ń bẹ nínú àwọn ìlàkọjá wa tí a bá lè farabalẹ̀ láti kọ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí, yóò tún ìwà àti ìṣe wa ṣe, yóò sì pèsè wa sílẹ̀ fún àwọn ìbùkún èyí tó ń bọ̀ wá ní ọjọ́ iwájú. Ohun ìkẹta tí mo fẹ́ ká kíyèsí ká tó lọ láàárọ̀ yìí ni wípé ní ìgbẹ́kẹ̀lé nínú ètò Ọlọ́run fún ayé rẹ. Ní ìgbẹ́kẹ̀lé nínú ètò Ọlọ́run fún ayé rẹ. Níní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Tá a bá fẹ́ débi ògo nítòótọ́, tá a bá sì fẹ́ rí ògo wa lò, a gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. A gbọ́dọ̀ kọ́ láti gbẹ́kẹ̀lé ètò Ọlọ́run fún ayé wa nínú ohunkóhun èyí tó wù ká máa là kọjá. Ìwé òwe orí 3 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6 ó rán wa létí pé fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ, mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, òun sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Ìtàn Jósẹ́fù fi hàn wá pé àwọn ìṣòro àti ìlàkọjá wa ó lè jẹ́ òkúta ìtìsẹ̀ láti dé ibi àṣeyọrí wa. Gẹ́gẹ́ bí Jósẹ́fù ṣe di ipò aláṣẹ mú ní ilẹ̀ Íjíbítì, Ọlọ́run lè lo àwọn ìlàkọjá rẹ, Ọlọ́run lè lo wàhálà àti ìdààmú èyí tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ láti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, má mikàn, yóò mú ọ làjà lórúkọ Jésù Kristi. Mo rọ̀ wá bí a ti ń lọ nínú ìrìn àjò wa ní ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé nínú àkókò Ọlọ́run àti ètò rere rẹ̀ fún ayé wa. Nígbà tó bá dàbí pé ó kù díẹ̀ káàtó, rántí pé Ọlọ́run bá iṣẹ́ lọ lábẹ́lẹ̀ nínú ayé rẹ láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ ni. Má ṣe jẹ́ kó sú ọ, má ṣe jẹ́ kó rẹ̀ ọ. Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, má ṣe kánjú, mú sùúrù nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ. Tẹra mọ́ àdúrà gbígbà kó o sì wá ìtọ́ni Ọlọ́run. Rántí pé Ọlọ́run wa, Ọlọ́run olótìtọ́ ni, yóò sì mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ lórí ayé rẹ lórúkọ Jésù Kristi. Àwọn àdúrà wa ti ọ̀sẹ̀ yìí nìyí. Àdúrà àkọ́kọ́, wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, wà ní Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé lọ́sẹ̀ yìí ó mú ìlérí àti májẹ̀mú rẹ ṣẹ nínú ayé mi. Àdúrà kejì, wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, wà ní Olúwa àwọn ẹ̀ṣẹ̀ tó lè mú kí n pẹ́ lóko ìlérí tí ò ní jẹ́ kí n tètè débi ògo tàbí ibi àṣeyọrí mi, Olúwa dárí rẹ̀ jì mí lówùúrọ̀ yìí. Wà wá gbàdúrà kẹta, wà ní Olúwa orí ọ̀fẹ́ láti gbẹ́kẹ̀lé àkókò rẹ tí mi ò fi ní kánjú jù ọ́ lọ nínú ìrìn àjò ògo mi, Olúwa jọ̀ọ́ yọ̀ǹda rẹ̀ fún mi. Wà wá gba àdúrà kẹta, wà ní Olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìwé Rómù orí 8 ẹsẹ̀ 28 yẹn, ohun gbogbo nínú ayé Jósẹ́fù ló ṣiṣẹ́ pọ̀ sí rere láti mú ìran rẹ̀ ṣẹ. Ìwọ náà wá sọ fún Olúwa, nínú gbogbo ìlàkọjá mi, jẹ́ kó ṣiṣẹ́ papọ̀ sí rere láti gbé mi débi ìmúṣẹ ìran mi. Wà wá gbàdúrà karùn-ún, àdúrà eléyìí lè díẹ̀, wà sọ fún Ọlọ́run ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹ̀ tí yóò gbé mi débi ìmúṣẹ ìran mi, ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹ̀ tí màá fi dé ilẹ̀ ìlérí mi, ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹ̀ tí màá fi débi ògo, tí màá fi rí ògo mi lò. Ọlọ́run fàyè gbà nínú ayé mi. Wà á gbàdúrà kẹfà, wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, wà ní Olúwa orí ọ̀fẹ́ láti bá ọ rìn tí mi ò fi ní kánjú tàbí sáré jù ọ́ lọ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Orí ọ̀fẹ́ tó fi ní sáré ju àkókò Ọlọ́run lọ nínú ìrìn àjò rẹ, béèrè fún lọ́wọ́ Ọlọ́run, yóò yọ̀ǹda fún ọ. Àdúrà tó kẹ́yìn, wà ní Olúwa lọ́sẹ̀ yìí jẹ́ kí àwọn ènìyàn fohùn rere wá mi rí, jẹ́ kí àwọn ènìyàn fi ohun rere rántí mi, jẹ́ kí n róhun rere gbámú lọ́sẹ̀ yìí kí n sì fi ṣe rere lórúkọ Jésù. Bó ti ń gba àwọn àdúrà wọ̀nyí, àdúrà rẹ kò ní ìdènà
jẹ́ n gbàdúrà fún ọ orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mọ́, mo fi àwọn ènìyàn wọ̀nyí lé ọ lọ́wọ́, orí ọ̀fẹ́ tí wọ́n fi dúró de àkókò rẹ nínú ìrìn àjò ayé wọn, tí wọ́n fi ní kánjú jù ọ lọ lórúkọ Jésù. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn, agbára àti okun láti dúró ní tòótọ́ nínú gbogbo ìlàkọjá wọn, láti ní ìgbàgbọ́ nínú àkókò rẹ wípé pípé ni àkókò rẹ bí wọ́n ṣe ń lọ nínú ìrìn àjò wọn lọ́sẹ̀ yìí lórúkọ Jésù. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn. Mo wá gbàdúrà bí ẹnìkọ̀ọ̀kan wá ṣe ń jáde lọ lọ́sẹ̀ yìí, mọ́jà jáde lé ikú lọ́wọ́, mọ́jà jáde lé àrùn lọ́wọ́, jíjẹ mímu là ń wá lọ, mọ́jà pàdé ohun tí ó jẹ wá. Jẹ́ kí ààbò rẹ dájú lórí ayé wa, ẹ̀jẹ̀ rẹ kó sàn lórí ayé wa, gbogbo ibi tí ẹsẹ̀ wa ò lè ṣàìtẹ̀ lọ́sẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù ló máa sàn níbẹ̀. O sì ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ wípé gbogbo ibi tí àtẹ́lẹsẹ̀ wa bá tẹ̀ wó yọ̀ǹda bẹ̀ fún wa. Ọlọ́run a bẹ̀ ọ́, gbogbo ibikíbi tá a bá fi ẹsẹ̀ wa tẹ̀, kọ́kọ́rọ́ ètò sílẹ̀kùn ibi iṣẹ́ wọ̀nyẹn ní kọ̀ọ̀kan, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ lé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀jẹ̀ Jésù ti ṣèdìdí rẹ̀. Ọlọ́run fún wa ní ẹ̀rí ká lè máa gbé ọ̀gá Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.